ṣáájú mo kọ́ba mi Èdùmàrè o, ọba tẹ́rẹ̀ẹ́ kárí ayé o, ọba lanilani gbanigbani múnimúni kábíyèsí rẹ o. Àgbékẹ́ o, ó kú oríire ogún Àjàyí tọdún yìí, oríire téèyàn kí ni fún lọ́jọ́ ìbí ẹni, ọjọ́ má lè gbàgbé lọ́jọ́ ìbí ẹni. Ìdí nìyí tí a fi ń bọ́ dúpẹ́ lọ́wọ́ ọba mi Èdùmàrè púpọ̀ dá ọ sí lọ́dún tọdún yìí. Àgbékẹ́ o, àṣeyí ṣàmọ́dún lọ́mọ ṣe, ọba mi Èdùmàrè á jẹ́ ọ̀ṣọ́dún owó, ọdún ayọ̀, ọdún àlàáfíà, ọdún ìdùnnú, ọdún àìkú baálẹ̀ ọrọ̀. Àgbékẹ́ o, Àgbékẹ́ o, ọ̀ọ́ni gbé egun ẹbí egun, adé orí tí ó ṣe déédé orí rẹ lọ́ba mi Èdùmàrè ó ṣe fún ọ, ọkọ̀ tí ó pọ̀ kálẹ̀ lọ́ba mi Èdùmàrè ó ṣe fún ọ. O ò ní dohun àríbànújẹ́, o ò ní dohun àríwọ̀ṣe o, olú ọmọ ló ti ń jẹ́, o ò ní dọmọ yẹpẹrẹ láwùjọ. Àgbékẹ́ o, ọmọ dùnú lọ́jẹ̀ fòbí rẹ̀ kalẹ̀, ọba mi Èdùmàrè ò ní fi ọ́ pòbí lẹ́kún, ìwọ náà ò ní fi ra rẹ̀ pòbí lẹ́kún o. Olúwa dá mi lọ́lá o, àṣẹ ni lórí òjíṣẹ́ lórí, bàtọ̀ fún kiri bọ̀ wọ́n ní bọ́tẹ̀lú ọ̀nà rẹ o. Àgbékẹ́ o, Àgbékẹ́ o, mo ní kó gbógbólógbó tí gbó, kó gbógbólógbò tí gbó, nítorí wípé igúnnugún kì í kúrè wéwèé. Àgbékẹ́ o, ní alárèrè ìlú bàbá rẹ, ibi wọ́n ní ẹ̀yin lọ́mọ òpó kọ̀rọ̀bìtì kọ̀rọ̀bìtì kọ̀rọ̀bìtì, ẹ̀yin lọ́mọ òpó kọ̀rọ̀bìtì kọ̀rọ̀bìtì tí ń bẹ lálẹ́ òní nílé ọmọ ńlá rẹ̀, ìyẹn nílùú Ìlọrin, Ìlọrin Àfọ̀njá ìlú Òjùyọ. Ẹ̀yin lọ́mọ òpó wájà kára òjọ́, ọmọ òpó tí ò gbọ́rọ̀ wọ́n ní àkọjú ẹ̀ síná, iná tí ò gbọ́rọ̀ wọ́n ní àkọjú ẹ̀ sómi, omi tí ò gbọ́rọ̀ kọ́ wọ́n ní àfikún ọtí tó burú tí ò gbọ́rọ̀ kọ́ wọ́n ní àfikún ọmọ tó lè mu, ọmọ tó lè tí ò gbọ́rọ̀ kọ́ wọ́n ní àkọjú ẹ̀ sómi. Ìfá bàbá ńlá bàbá yín Àfọ̀njá tí ò gbọ́rọ̀ lọ́jọ́ sí, òun lọ́mọ tí wọ́n fi kọjú ọmọ náà nílé sómi, ogun lọmọ náà nílé lọ tí ò padà wálé máa tó fi lọ tẹ̀dó sí ìlú Ìlọrin. Àgbékẹ́ Olúwa dá mi lọ́lá o, happy birthday to you, many many years to come. Àṣeyí ṣàmọ́dún lọ́mọ ṣe, nínú owó, nínú ọyọ̀, nínú àlàáfíà ìkú baálẹ̀ ọrọ̀. Àgbékẹ́ o, Àgbékẹ́ o, ìyá rẹ ò ní fojú sunkún rẹ o, bàbá rẹ ò jèrè rẹ ní Àgbékẹ́ o. O ò ní kú ní rèwerèwe. Àgbékẹ́ o, Àgbékẹ́ o, ọdún ayọ̀ lọ́mọ ṣe o. A ó tún wá bọ̀ ṣe lé lọ́dún tó ń bọ̀, ìgbà ọdún kan ni o. Àṣeyí ṣàmọ́dún o.